Ẹ kú ọjọ́ mẹ́ta ẹ̀yin èèyàn mi. Ẹ kú sànmọ́nì, ẹ kú ọjọ́ gbọ́rọ́gbọ́rọ́ aṣọ. Ètò Yorùbá Pọ́nbélé nígbòde. Ìtẹ̀síwájú lórí òǹkà Yorùbá wa. Òun ni a ó máa bá a lé ní. Ó kọ́ mi yí padà. Àṣàmú nǹkan ní táyé lórí èjìrẹ́ ọmọ jẹjàbí onígèrè ọmọ ọkọ̀ bẹja nígèrè ó bá gèrè ó bẹja nígèrè ojú gèrè ṣe. Ọmọ agbóyin ọmọ agbọ̀ngbọ̀n tó ju mẹ́ṣin lẹ́yìn ọ̀run jọ́sí tí ó jẹ́ ṣe olùkọ́ yìí jìbò ẹṣin olùkọ́ yìí dìde ẹṣin ọba tó lọ ọmọ olùkọ́ yìí dìde ẹṣin ọba tó ogun ọba tó lọ ogun ọ̀kan ọmọ olùkọ́ yìí dìde ọmọ olùkọ́ yìí dìde. Ní ìjèlò a bẹ̀rẹ̀ sí ka òǹkà wa látòrí ení èjì ẹ̀ta ẹ̀rin àrún ẹ̀fà èje ẹ̀jọ ẹ̀sán ẹ̀wá. Bẹ́ẹ̀ bá fẹ́ ká tẹ̀lé ẹjẹ́ àjọ wí ení èjì ẹ̀ta ẹ̀rin àrún ẹ̀fà èje ẹ̀jọ ẹ̀sán ẹ̀wá. Ọ̀kan èjì ẹ̀ta ẹ̀rin àrún ẹ̀fà èje ẹ̀jọ ẹ̀sán ẹ̀wá. Lónìí a ó fi òdo kún sí ẹ̀yìn àwọn òǹkà tí a ti kà tẹ́lẹ̀. A wá máa sọ pé eléyìí ni wọ́n pè ní ẹ̀wá. Kí ni mo pè o? Àbí ẹ̀wá àbí ká pé mẹ́wàá. Eléyìí ìdí mẹ́wàá mẹ́wàá ni àwọn kìíní. Eléyìí ogún. Ó jẹ́ mẹ́wàá mẹ́wàá lọ́nà méjì. Ó ní ogún. Ọgbọ̀n rèé. Ó jẹ́ mẹ́wàá mẹ́wàá lọ́nà mélòó? Lọ́nà mẹ́ta. Ogójì. Ó jẹ́ ogún lọ́nà méjì ní jẹ́ ogójì. Ogún ìwọ̀n a tún máa pè ní okòó. Kì í ṣe òkòkò. Okòó. Eléyìí ni àádọ́ta. Àádọ́ta ìtumọ̀ ẹ̀ ni pé ẹ̀wá dín ní ọ̀ta. Àáyí dín ọ̀ta wọ́n mú pọ̀. Àsúnkì ni àádọ́ta. Ẹ̀wá dín ní ọ̀ta. Kí ni ọ̀ta? Ó ní òǹkà tó kàn. Ó ní ọgọ́ta. Kí ni mo pè? Ọgọ́ta. Ogún lọ́nà mẹ́ta òní jẹ́ ọgọ́ta. Lẹ́yìn náà àádọ́rin. Tá bá fẹ́ fi làákàyè tá fi gbé àádọ́ta wò, a sọ pé mẹ́wàá dín ní òǹkà tó kàn lẹ́yìn tá ó kàn lẹ́yìn àádọ́rin. Dín àádọ́rin. Ó mì pé ó dín ọ̀rin. Kí ni ẹ̀wá dín ọgọ́rin. Ó ní àádọ́rin. Láì fọ̀dápè òǹkà tó kàn gangan ni ọgọ́rin. Ọgọ́rin túmọ̀ sí ogún lọ́nà mélòó? Lọ́nà mẹ́rin. Èyí tó kàn lẹ́yìn rẹ̀ ó ní kí ló máa jẹ́ o? Àádọ́rùn-ún. Torí pé ọ̀rún ni nọ́mbà tí a ó kàn. Òǹkà tí a ó kàn lẹ́yìn àádọ́rùn-ún ó ní ọ̀rún, ìyẹn ọgọ́rùn-ún. Àáyí ó dín nínú ẹ̀wá dín ní ọ̀rún àbí ká pé ọgọ́rùn-ún. Ó ní wọ́n ń pè ní àádọ́rùn-ún. Ó ní olóyìnbó ń pè ní 90. Lẹ́yìn yẹn o kí láwàá kàn o? Ọgọ́rùn-ún. Tí n bá bi ọ́ gẹ́gẹ́ bí ọmọ akẹ́kọ̀ọ́, ogún mélòó ló ń bẹ nínú 100? Ó wí pé ogún lọ́nà